nti a fe ba wa so ohun na ni pe kilode ti awa muslimi ti a fe gbo lo ma ba won se odun keresi ton se abi bere odun january ton se akoko a fe ka lo mo pe ipinle se ni bi gbogbo odun papata ohun na ni pe kini ninu awon nkan ta nse ninu esin lo wa ninu awon nkan ti gbogbo esin ti won se pe ninu esin ni ati ma nse oni gbogbo awa muslimi alodun ti wa awon kristeni aba awon elesin mi na oni kaluku ni odun ton se lododun odun ta si wi bakan na o je awon ami ninu awon ami to se pe ni a ma ma gbogbo ijo kokan abi gbogbo esin kokan ma ma fi se kini a ma ma fi dara wa mo yato gbogbo awon ton tele sin kan pato a ma fi odun yen a ma fi kini a ma fi dara won mo yato awon eri si ti wa ninu sharia eri to fi rin le to se pe ni o se odun awa muslimi o se ni odun meji na ni odun itunu awe ati odun leya leyin odun meji ale tin odun kan ta ma nse losese ohun na ni ijo jimo anabi wa muhammad kero ati lalon ko ma ba oni oni gbogbo ijo kokan lo ni odun ton se o odun ti wa leleyi o yi to ba ti yato si awon odun ta ka won yi gege bi odun christmas ni abi odun ibere odun january ni abi yi to ba ti se kini abi odun mi yo ko le je ninu awon esin mi to tun wa eleyi odun christmas abi odun ibere odun january ni odun awon ni tira ni tin se awon kristeni so ko so ko to fun muslimi ko ka sodun abi ko na ma ba won sajodun yen ko to fun ko si gbodo ma ki won pe eku odun ko gbodo ki won ko si gbodo ba won ko pa nibe ko gbodo ko pa nibe bakan na ko gbodo ba won ko pa nbi pe ka ma wa se kini ka ma fun won lawon ebun odun awon gba won nkan to fi sodun abi ki yan ma ra gbogbo awon flower abi awon ina banga orisirisi awon nkan ba yen iyan gbodo se kini iyan gbodo ba won se kini ba won kopa nbe iyan o si gbodo ma ba won je awon je kan pato ton se fodun yen pe o je yi onje odun pato ni iyan se kini iyan gbodo ma ba won kopa nbe gbogbo awon nkan won yi akọ nu esin islam kilo fa ta fi ko eri meji ni idi meji lo fa alakoko ohun ni pe nibi to n ba won se yen o ti n ko se awon kefiri niyan o ti n ba won o ti ohun owo na n se bi won niyan o de n fi ese won rin le si bi n ton se to se pe ni ise kefiri ton se ohun fese won rin le sori e ni anabi wa islam de ti se kini o ti se lewo fun wa pe a gbodo ma ko se awon kefiri nibi awon nkan to se pe ni awon lo n se to ye pe won sa lesa fun ra won ton se ki won na wa fi ma se kini ko fi ma ko se won idi ala kokota fi gbodo ba won se niyan idi elekeji ohun ni pe kini ni bi odun ton se yi awon odun ton se yi adadale nbe nbe to se pe ni won dadale ninu esin olomo ba ti o sinu esin olomo ba n se kini won dadale afa wa ibnu qayyim kolomba wa ke o ni o ri kiyan ma lo ki awon kefiri kiyan ma ki won ku odun kefiri ton se to ye pe odun won ni ewo ni o pelu ipanupo awon afa ipanupo pe kini ewo ni ko ma lo ki won ku odun to pe bo se n ki won bi ko ma so pe ko ma ki won ku odun abi kan odun yen a se kini o gbodo ki won o gbodo ki won ku odun sugbon eni to en to ba fi n ki won ku odun to ba mori bo nibi pe o n se kefere fọlọrun ko ya le mo pe gbogbo to n se yen ewo ni ninu islam eleyi o tumo si pe o ba won se daada ko tumo si be ko de tumo si pe biya o n ba won sota ko tumo si be ai ba won se odun yen ko tumo si pe kini o n ba won sota eleyi o n je kan mo pe ah muslimi la wa o awa na te se kini ani o gbodo dara yato pe muslimi ni o de gbodo da duo pẹ̀lú kíni àdíọ́kàn islam tiẹ̀ àti gbogbo àwọn táwa ń ṣe tó jẹ́ ti islam àwọn ọdún tiwa tó jẹ́ ti islam àgbọ́dọ̀ ṣe kíni àgbọ́dọ̀ dá àmọ̀ yàtọ̀ sí ti tàwọn kẹfẹ́rí fúndì eléyìí ó tọ́ tó máa fún ẹlẹ́bùn tó máa gbé ẹ̀bùn wá fún ẹ ò gbọ́dọ̀ o lè gbà á ó tọ́ kó gba ẹ̀bùn yẹn lọ́wọ́ wọn ìyẹn ò túmọ̀ sí pé òun bá wọn ṣe àbí pé bíyà òun fi ẹsẹ̀ wọn rinlẹ̀ sí bí ọdún tó ń ṣe tó bá gbé ẹ̀bùn wá kó gbà á kíni látara pé kíni òfin ṣe dáadáa sí wọn ò dẹ̀ fi gbèrò pé kẹlẹ̀ bára yín rẹ kó má sọ ta ò dẹ̀ tún fi opportunity yẹn náà pé bí ọlọ́fẹ́ máa pè wọ́n sí inú islam ẹ̀bùn tó bá sì gbé wá ó gbọ́dọ̀ tí ò bá ti jẹ́ nǹkan dú tó pa fún ọdún yẹn ẹran tó pa àbí nǹkan tó dú fún ọdún yẹn àwọn nǹkan báyìí ò gbọ́dọ̀ gbá lọ́wọ́ wọn àfa wa ibnu taymiya kọlọ́mbà wa kẹ ó ní òórí gbígba ẹ̀bùn lọ́wọ́ àwọn tá a wí wọ̀nyí tó ń ṣọdún kérésì àbí nǹkan kan yẹn
gbigba lowo mo ati so tele tele pe agba wa latodo ali omo abi tole bi ko lan ba yo ni si pe won so pe won gbe odun odun ne rose tawon awon ton se odun ne rose won gbe wa ni bere odun ton ma nse odun won gbe ebun wa fun ali ali sise kini o gba lowo mo bakan na won tun gbe gba wa latodo baba barisata pe o ni awon kan ton jo si fun ina to se pe ni won ma gbe ebun wa fun ton ba tin se ajodun won o de se kini o ma ngba o ma so fun awon ara ile e pe enko ton ba ti gbe wa to ba ti je eso ni bi eso abi nkankan ni e gba lowo won sugbon to ba ti yato si yen e da pada so ebun ton ton se odun ton ba gbe wa awon ton se odun keresi abi odun bere odun ebun ton ba gbe wa iyan le gba ti o ba ti je nton du fun odun ton se yen a le se kini a le gba.